ọmọ bàálí wọn dà. ẹ̀yin tèmi níbo lẹ wà ó yẹ tún wá wò náà ṣé lè wà pa báyìí àbí kò wà pa ṣé lè dùn mọ́yàn àbí kò dùn mọ́yàn irú eléyìí la máa rí One Love ọ̀gá ńlá Fuji pẹ̀lú bá mi Jackie Osa kò ní bàjẹ́ fẹ́yìn méjèèjì níbi 15 years remembrance bàbá wa Dr. Sikiru Ayinde Bari Wonder ọmọ Àgbájé lọ́lá orin lọ ṣùgbọ́n orin sì tún kù kí Ọlọ́run bá wa fi ọ̀run kẹ́ wọn kó pa àṣìṣe wọn rẹ́ ẹ jẹ́ ká jọ wo fídíò yìí ẹ bá mi comment ẹ share kẹ́ like ẹ dẹ̀ subscribe sí Akol TV kò ní bàjẹ́ fún yín. ọmọ bàálí wọn dà. ọwọ́ ẹ̀mí àti wọlé láàrin ìṣẹ́jú kan pẹ̀lú gba kí a pàṣẹ mọ́ àbá wa ní ara wọ́n làwọn fẹ́ kí àwọn mídíà ẹjọ ẹsùn sẹ́yìn dáadáa sọ́lẹ̀ ráyé rìn ẹsùn sẹ́yìn. díẹ̀ ta ló ń tì. ìwọ́n sì ẹ̀wọ́n kí àwọn ọ̀fọ́ pàṣípà lọ́gbẹ́kẹ̀lé nílà yìí ẹ̀rọ bẹ̀rẹ̀ ọ̀pá bàbá ọ̀pá bá gbẹ́kẹ̀lé bẹ́ẹ̀ni àwọn ìwọ́n sàìdì Òṣùpá àti bàbá ọ̀pá orí ọlọ́run bẹ́ẹ̀ ọ̀yẹ́ máa bọ̀ aláàjọ ìwọlé wọn ṣe Àlàbí Pasuma ọ̀gá ńlá Fuji àkí ìwọlé wọn bákan náà àkí ìwọlé wọn lọ́ọ̀kan náà ọ̀rẹ́ méjì ọ̀rẹ́ àti pinlẹ̀ ọmọdé bàdé tẹ bàdé ìyọ̀ ọ̀rẹ́ ìjọ bàdé tó ń gbó ẹgbẹ́ kúkẹ́ ní tẹ́lẹ̀ àkáǹtì tá a ṣe wà bàbá bàbá ńlá sí ọ̀tẹ̀ ní ẹgbẹ́ tí wà nínú àlàáfíà bàbá ní ti dé essence ẹgbẹ́ tí wọ́n yà lórí òbí rẹ̀ yìí ẹgbẹ́ ṣe sí àkáǹtì tó ṣe àyẹ̀ láti ìwé ìwé bàbá bàbá ńlá ẹgbẹ́ tí ti fọ́ọ̀sì wọn àkáǹtì ẹgbẹ́ ti fẹ́ olóòwò akíwọlé alájùmọ̀ Saheed Òṣùpá àti ìwọlé bàbá yàrá àgbàdo ìwáṣẹ Àlàbí Pasuma alájùmọ̀ Ahmed SS láti ìlú Ìlọrin àkí àwọn náà alájùmọ̀ Ahmed SS láti ìlú Ìlọrin alájùmọ̀ Ahmed SS ìmùlẹ̀ ọba orin akí yín o láti ìlú Ìlọrin. Islander ọmọ àfáà ni wá káwọn àfáà bàbá wa ọmọ sọmọ àfáà dáadáa alùbáríkà Àlàbí ọjọ́ yẹn máa rẹ̀ ó Pasuma ìbọn láti wọ́n ti lè pé kí ni kò lè gbà wọ́n lẹ́wọ̀n dáadáa. Bàbá yẹn tó yẹ kí wọ́n lẹ́wọ̀n yìí. Ẹ náà wọ̀ bẹ́yẹ. Aláàjì ló pe Saheed Òṣùpá. Aláàjì Saheed Òṣùpá wọ́n kí bàbá wa Alfalla wọ́n kí bàbá wa Imam Barisa. Wọ́n kí bàbá wa Alfa. Aláàjì ló pe Saheed Òṣùpá. Now,
Alabi Pasuma Kuti Alabi Pasuma ọmọ ya ni bákan náà akékeré purpose alákùnfà sàyìn òṣùpá ọmọ sàjọba ní ibẹ̀ akí àwọn bàbá wa fàlà akí àwọn bàbá bẹ́ẹ̀ni wọ́n ní àwọn bàbá oníṣùjú àwọn àfọ àkúkọ ní bàbá wa ọ̀gá ńlá fújì.